This is Ben Television UK, Sky 181 Channel 7, transmitting from London to Europe, Caribbean and Africa. I welcome you to another episode of Event Global on Ben Television by Biodun Ogundipe. It was a huge gathering of Islamic faithful, family members and friends of late illustrious Bagura and Egba Muslims chief, Alhaji Chief Tajudeen Olaiya Adisa, DOC of Egba Muslims, for the 8th-day Firdaus prayer organized by the children for the repose of the soul of their late father, according to Islamic rites. Alhaji Abdul Wahab Taufik Amolegbe, the Mufassir of Egba land, delivered sermon at the ceremony held at the Legacy Hall of the Abeokuta Sports Club, Abeokuta, Ogun State. He described late Alhaji Chief Tajudeen Olaiya Adisa Onifuneran as a true Muslim, great father to his children, and philanthropist who lived his life for the service of Allah and humanity. As the OC of Egba Muslims, Alhaji Chief Tajudeen Adisa, popularly known as Omola Adisa Total Renters, was a great religious leader who led according to Allah's laid down principles. Nǹkan tí Alhaji wa Tajudeen ṣe ò sí gbogbo rẹ̀ gbà á kò sí nǹkan tó ṣe àsìkò tó ní déètì tí ẹ ti tó ní wákàtí tí ẹ ti tó ní iye ẹran tó fẹ́ jẹ láyé ó ti jẹ tán iye omi tó fẹ́ mu láyé ó ti mú tán iye èrè tó fẹ́ rìn láyé ó ti rìn tán ọ̀rọ̀ tó fẹ́ sọ láyé ti tán ẹni tó fẹ́ ràn lọ́wọ́ ó ti ràn wọ́n lọ́wọ́ tán gbogbo tó fẹ́ ṣe ó ti tán nítorí pé ó tán náà ló jẹ́ kó lọ. ẹ jẹ́ n sọ fún wa ẹ má jà ṣe mọ̀ lára ẹni tí ó mu tí yóò tó tọ̀ ọ́ lé. كيف يسعى في جنون من أكل كيف يسعى في جنون من أكل. Ọgbẹ́ nígbà tó bá ti mu tí yóò láyé á ṣe kan bẹ̀ bí òótọ́ lé á yàgbẹ́ sílé. Gbogbo tí ọlọ́bí ká máa ṣe gbogbo ẹni tó bá tẹ̀sí ẹ̀ wò yóò rìsọ́ọ̀tì sí nǹkan àtìjú kan. Ẹ má ṣe mọ̀ èèyàn tó mu tí yóò tó sùn sójú títì tẹ́ wá ń jí ẹ̀ ń délẹ̀ ó dẹ̀ fi rílẹ̀ ó wà ní ilé o. كيف يسعى في جنون من أكل كيف يسعى في جنون من أكل. kò sọ́nà kó má rí bẹ́ẹ̀ èèyàn tó bá ti mu tí ò yẹ kó mu nítorí kó rí ìfà kí a ṣe mú ẹ̀ rárá. onígbàdí fàájàbà mi sani mi kẹfà nàjà. bàdí fàájàbà mi sani mi kẹfà nàjà. ìdí mo bá kẹ́ ẹ ṣe mọ̀ òun náà ni mi sàlí mi èèyàn tó jẹ́ pé ọ̀dọ́ ni ọ̀dọ́ tá a wá rí wá papòdà kò sí láyé mọ́. ìdí wọ́n pè lọ́dọ̀ ọmọ ogún ọdún ni tó o bá ti kó ní teen stage the next teen is 20 àwọn teen stage láti 13 14 15 16 17 18 19 ọmọ ò lè gbọ́ràn lásìkò yẹn torí teen ń bẹ lára ẹ̀ àbí kí ẹ tọ́ sójú ọ̀nà àmọ́ tó bá mú ẹ̀ tó fi wọ 20 ó ti wọ́n nu teen ó ti di aṣáájú ó ti di youth ó ti di ọ̀dọ́ àwa lọ youth yẹn lọ́dọ̀ ọmọ 20 ọmọ 30 títí wọ 40. èèyàn tó bá wá dé ọ̀dọ́ ni tí wẹ́n ní òun bẹ́ẹ̀ wá kú ò láyé ànábì ní ká ṣe ìmọ̀ ẹ̀. sallallahu alayhi wa sallam. tó wá dídọ́ gbèdé àlùkìyámà wá ba nínú àdìjọ́ náà ọ̀nà wo ló gbà báwo ló ṣe ṣe. bàlí fàájàbà mi sani mi kẹfà nàjà. àsìkò kọ́kù yẹn àsìkò tí èèyàn máa ń gbàdúrà ayé ẹ̀ ni àsìkò tí èèyàn máa ń sẹ́gbẹ́ kò sí mọ́ kò ṣe jẹ́ ni bó bá ní ṣéǹtì kan yóò máa gùn tó
tó bá ní obìnrin kan lẹ́gbẹ̀ẹ́ inú á máa pè pé kó tún níbi méjì bí mẹ́ta kí wọ́n máa rọ́ òun báyìí tó wá ní òun dé. Báwo ló ṣe tó wà níjọ́ náà? Ó yẹ ká ṣe àbámọ̀ olú ẹni bẹ́ẹ̀ torí pé kò yí sí. Àbẹ́ ẹni kejì tá a máa fẹ́ ṣàbámọ̀ ẹ̀ òun náà ni ẹni tó já sí pé ó ń dàgbà. Kìí ṣàgbà nìkan ṣo ó tún dàgbà lágbà. Kìí ṣàgbàlagbà nìkan ṣo ó tún dògbò. Kìí ṣògbé nìkan ó tún kiri ògbólógbò. Èyàn tó bá jáfìrí 40, 41, 42, 43, 44, 45 ó ti jáfìrí tán. Tó tún wá ń pọ́n pé 50 tó ní 46, 47, 48, 48 sí 49. Má pèrè ní youth mọ́. Bẹ́ẹ̀ yẹn bá wá jáfìrí 60 tó di 61, 62, 63, 64, 65 tó wá ń pọ́n pé 70 tó di 67, 66, 67, 68, 69 àgbà parí síbẹ̀. Tó o bá fi wá di 70 years ó ti dàgbà lágbà ó kì í ṣàgbà mọ́. Ẹ̀yin tẹ́ tí wọ́n dàgbà lágbà tó wọ́n tẹ́ wà bí kí lẹ ṣe sílẹ̀ tẹ́ fẹ́ fi wà ní Ghana. Àgbàlagbà ní ẹ̀wọ̀n 70 years ìgbà náà ni wọ́n ṣe ń wọ̀ yí pé ọmọ tó wà jáde yẹ báwo ni owó ọ̀rẹ́ àwọn náà dàgbé ní adìyẹ níjẹ ní 70. Àní mo ṣàgbàláwò bàgbà láṣẹ. Aláfẹ́ tẹ̀rọ léyá ọmọ májèlú tó gbọ́dọ̀ ní kó tó lè tẹ̀rọ léyá tó lẹ̀ tí wọ́n 70 láti lẹ́kọ̀ọ́ tó ṣe sílámù wọ̀. Ó rẹ̀ jẹ́ bá fẹ́ tẹ̀rọ léyá kò gbọ́dọ̀ mú irun kankan kúrò lára kò gbọ́dọ̀ mú èkánná kankan kúrò lára. Lẹ́yìn tó ṣe sílámù wọ̀ tó fi wọ́n 70. Irú màálù wọn fẹ́ rà kọ́bẹ́jẹ́ ràkúnmí ọlọ́dún mélòó ni àgbò ọlọ́dún mélòó ni ewúrẹ́ ọlọ́dún mélòó ni òbúkọ ọlọ́dún mélòó ni ẹ̀wọ̀n 70. Ti wà ní gbọ́dọ̀ ta sílẹ̀. You have already moved closer to your grave. Because àdàbìrì àmẹ́rù ummati máa bẹ̀rẹ̀ sí tí náà sàbàì. Ọjọ́ orí táwọn èèyàn máa lò pọ̀ jù nínú ẹ̀yìn tẹ́ ń pọ̀ lẹ́yìn tèmi ànábì 60 years 70 years ni. Tó bá ti wọ 60 years máa pèsè igbó òun padà sọ́dọ̀ Ọlọ́run. Máa ṣe bẹ́ẹ̀ máa rò bẹ́ẹ̀ kò tí ì dé o. Tó bá ti wọ 70 ànábì ni máa pìpì alẹ̀. Àtọ̀lọ́wọ́ máa yẹ jùs èèyàn díẹ̀ péré ló fẹ́ kọjá 60 70. Èèyàn díẹ̀ ni. Táwa bẹ̀rẹ̀ èjì ẹ̀ abáná ohun ti di 80. Àwa bẹ̀rẹ̀ ọjọ́ rẹ̀ náà di 90. Táwa bẹ̀rẹ̀ ọjọ́ rẹ̀ tó bá ní 100. Èèyàn tó bá sì wọ 70 ó ti dàgbà lágbà. 80 years àgbàlagbà ní kí lẹ fi 80 years yìí ṣe. 90 years àgbàlagbà ní kí lẹ fi 90 years yìí ṣe. Ìjọba wa bóyá tó fi wá jáfìrí 90 tó di 91, 92, 93, 94, 95. Tó ń kọ́kẹ́ 100 bọ̀ tó di 96, 97, 98, 99 o ti kú lágbàlagbà. Tó o bá fi lè wọ 100 o ti di ògbó. Ògbó sì ni. Ògbó sì ni. Tẹ́lá gbọ́dọ̀ bàbá máa ń ṣàdúrà fún wọ́n ní wà á dàgbà wà á dògbó wà á dàgbà wà á wọ 50 years wà á dògbó wà á di 100 years. Ẹyin tẹ́ ti 100 years ni wà á 100 years wà bí bàjá. Ẹ béèrè lọ́wọ́ ẹni tó 100 years kó wo tí àgbàlagbà fi ojú òun rí tó fẹ́ fi dògbó. Àgbàlagbà máa ń pọ̀yàn mọ́lẹ̀ débi gbé oríṣiríṣi àìsàn tó ò lérò ní òde wá báyìí. Bí o jẹ́ pọ̀pọ̀lọpọ̀ di ògbó. Tó bá kú 100 years tó di 110 tó di 120 ó ti dògbó lógbó. Èèyàn tó bá di ẹ̀kan yóò mọ̀ pé ó dògbó lógbó. Ìwọ́n tó wá sọ̀kalẹ̀ ní wàá sọ̀kalẹ̀ bí ilé ìgbìlá ti pè é.
bẹ́ẹ̀ bá ti rí kò dìgbà tá ẹ̀ṣẹ̀ sọ pé ìyá yìí ti wọ 120 àbọ̀ ti wọ 130 láti 120 ó ti dògbólógbò wọ́n sá ẹ̀ sínú òrùn ni. You have a one-way ticket. Tíkẹ̀tì kan tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èèyàn lè gba tíkẹ̀tì tó wà fò tóun nìkan ṣó ni kò sí fò tí kú bá dé tíkẹ́ẹ̀tì kan ni yóò jáde èèyàn lọ́wọ́ èèyàn padà sáyé mọ́ tẹ́ wá túnṣe kò sí túnṣe kan mọ́ àbí ká ẹ ti túnṣe láti sìn yìí ẹ túnṣe láti sìn yìí ayé Al-Qur'an níbi tí mo fẹ́ parí ẹ̀ sí ó ní alámúnájẹ́ aláwọ̀ àìnáìní wálìsánà wàṣàfàtàìní wàdáìnà ònàjìdẹ́ni bàdà ọ̀zùbìláhì mìnà ṣẹ́tánà rajim bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. Alam naj'al lahu 'aynayni wa lisanan wa shafatayni wa hadaynahu an-najdayni. Life is BCD. Ọjọ́ kan ló sọ bẹ́ẹ̀. Life is BCD. B and letter C and letter D. What I mean by BCD, B yẹn ó means pé birth, D yẹn ó mean death. Between the birth and death, àwa ní letter C. That C yẹn ló sọ fún ẹ pé choice. Bidaya wa nihaya. Níjọ́ tá a wálé ayé la mọ̀ àwa kọ́ la mọ̀ àwọn ìyá wa ni wọ́n mọ̀ àwọn òbí wa ni wọ́n mọ̀ kò dá kóbi mọjọ́ tí ọmọ rẹ̀ máa kú gbogbo abiyamọ tó wà ń bí ẹ̀ ní mọ àti fún ọmọ yìí o. Amina. Èmi náà wà lóyìn ọlọ́mọdé máa tún sọ ọmọ tèmi náà o. Àmín. Tèmi náà. Ọmọ tó bá wálé ayé bí ọmọ Làtísá ṣe wálé ayé yìí níjọ́ tó wá sílé ayé kò mọ báàsì ẹ̀ kò mọ bìdáyẹ̀ kò mọjọ́ tó ń délé ayé. And there's no way tó bá fi mọ́jọ́ tó máa kú. Bá a bá mọ̀ gbá tá a délé ayé bẹ́ẹ̀ náà la ní mọ̀ gbàjọ́ tá a fẹ́ kú iṣẹ́ wo la fẹ́ ṣe tá a fẹ́ fi kú kò sẹ́ tó mọ̀ àmọ́ choice wà fún ẹ níbi àlámúnájá àìlẹ́ẹ̀nì ṣé ọlọ́wọ́ fún ẹ lójú méjì kò fi ríran ni. Wa lisanan wa shafatayni. Ojú méjì tó ní àwọn ọ̀kọ́ ni wọ́n fi ríran. Wa lisanan wa shafatayni. Sábàwọ̀ fún ẹ ní ahọ́kọ́ fi sọ̀rọ̀ kó o fi pèrè tó bá fẹ́ pàtó ọlọ́ọ̀ni. Ó fún ẹ láhọ́kọ́ láti fi sọ̀rọ̀ ó wá fi ṣáfàtì sí ṣàfàtẹ́yìn ètè méjèèjì kì í ṣe gbogbo tójú bá rí kọ́ ní ẹnu sọ ló ṣe ní kò keep short. Tó o bá ti lè sọ nǹkan tó dáa o ò ní kankan tó fẹ́ sọ nípa ẹ̀dá tó fẹ́ fi promote ẹ̀dá o ò ní kankan tó fẹ́ fi promote ìmáàmù yín o ò ní kankan tó fẹ́ promote ìlú yín ó kú dáa kó dákẹ́ liyasmut dákẹ́ ọlọ́dún fún yín lójú méjì kẹfì ríran ẹwọ tó ń ṣẹlẹ̀ wọn àwọn èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ló lọ́kọ̀ọ̀kan yìí o ara ò fún ẹ àwọn tó tú ẹ lọ́jọ́ orí àtàwọn tí ò tú ẹ lọ́jọ́ orí wàlìsáàdọ̀ wọ́n ṣàfàtẹ́ ìlú ẹ pọ̀ lẹ́ni tó lu àwọn yín sójú ọ̀nà tọ́lọ́run tó dáa. What is expected of you is to pray 5 times daily, recite Holy Quran every day. Make sure that you follow the injunction of Almighty Allah and the prophetic tradition. Follow the Sunnah and be doing good to everybody. Wa hadaynahu an-najdayni. Bẹ́ẹ̀ bá ṣe dáadáa yóò mọ̀ fún ara ẹ̀. Ọlọ́run bá náà ń fi mọ̀ yìí tẹ́ ẹ bá ṣe dáadáa wá wẹ̀ pé dáadáa ni mò ń ṣe yìí. Tó o bá sì ń ṣàbúrú wá wẹ̀ pé burú ló ń ṣe yìí kò ní ìdí káṣẹ̀ sọ fún ẹ. Àmọ́ olórí kú mọ́ rẹ̀ láwùjọ ẹni tó máa wí fún lọ́wọ́. Wọ́n mọ́ra wọn. Wọ́n ṣẹ̀fẹ̀ pé ìyọ́n máa sọ jáde. Ìwọ tó olórúkọ ẹ̀tẹ́ lọ́wọ́, ìwọ tó ní ọ̀bẹ làṣẹ̀. Tó tún wá sọ pé gúnugún ìkúlẹ̀wé ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ó kàṣà ìdárúgbó ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ọjọ́ kan ń bọ̀ tó sì kú tá ò gbé ẹ̀dẹ̀ sáré ẹ bí wọ́n fẹ́ bó bá kọ̀ ó sì lọ bí wọ́n fẹ́ bó bá kọ̀ ó sì lọ. Rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallallahu alaihi wa sallam.
Series of Muslim prayers were later offered for the repose of soul of the deceased. àti àtòkàdálẹ̀ bàbá náà má jẹ́ ó bàjẹ́ gbogbo ẹbí tó filẹ̀ má jẹ́ ó bàjẹ́ ìlú gbàgùrà tó filẹ̀ àgbọ̀ má jẹ́ ó bàjẹ́ bàbá wa tí ń ṣe alákòóso wa nílùú gbàgùrà tí ń jẹ́ ìmáàmù wa irú eléyìí ọlọ́dún dákun yìí lọ́nà síra wọn á ṣe ń tẹ̀lé alàlá haúlá wàlà quwwata illa billah subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin alhamdulillahi rabbil alamin sallu ala karim. from ULA gẹ́gẹ́ bí ipò tọ́lọ́ ń bá wa tò yìí sí ẹ jẹ́ kí ìlà tí ó dúró pẹ̀lú wa náà ṣé kìí rọ̀ láwọn ìràwọ̀ ní bàbá àlùbáríkà ẹ̀yìn ètò kọ́ máa tún pẹ̀yìn lọ́tọ̀ ókè ó dáa bẹ́ẹ̀ àkàfẹ́ ẹ̀kọ́ ní wúrù ní òǹtọ̀. $500,000 ní gbogbo ẹ̀yà fẹ́ gbà lọ́wọ́ èyí o lọ ẹgbẹ́ ọlọ́run tó ti máa lọ o ẹ̀dùnú ẹtí dá dé ẹsẹ̀ dá ẹ̀dùnúẹ̀tì Abíọ́dún ọmọ bàbá Tajudeen ọba tí wọ́n yọ̀ yẹn ó ní àtàwọn àbúrò wọn lẹ́gbàgbọ́ $100,000 ẹgbẹ́ lọ tó mi wá alájí wa Abdulatif ó kí àwọn bàbá alájí Abdulatif ẹ wá náà wọ́n ní kó kí àwọn bàbá. bẹ́ẹ̀ bá wù wá sí báyìí wọ́n wá dá àkí àbí wọ́n ṣe lẹ́yìn wá gbà náà ìràwọ̀ fúnra wọn tí wọ́n máa bọ̀. sọ́rí àwọn ìtẹ̀lé sẹ́rí adá ọ̀pẹ́ fọ́lọ́run àárí wípé bàtà dé jókòó gbogbo àwọn ọmọ yìí owó tó wà lára ẹnbílóòpù kọ́lá pé wọ́n wá ní kí ló yẹ káwọn ṣe kó bọ́ sí gbogbo nǹkan tó yẹ kó ṣe wọ́n wọ̀ ẹ ṣáàṣì fún ọ pé nǹkan báyìí tó bá ti ṣe ẹ bá wọn gbà bẹ́ẹ̀ gbogbo àwọn kótó kan bàbá wọn lóye gbàgbọ́ la ṣe ètò tó nítumọ̀ gbogbo àwọn olóyè olórúkú láti gbàgbọ́ $100,000. bàbá mi ìmọ̀ gbogbo àgbà ẹ̀dá ìwé àwọn oníṣẹ́ gbogbo olórúkú fún ẹgbẹ́ $100,000 owó àdúrà gbogbo ẹgbẹ́ ọmọ olórúkú nínú gbàgbọ́ $100,000 olórí yóò ní dúró ìlú ẹ̀dá ìwé àwọn oníṣẹ́ gbàgbọ́ láti wá Suleiman débi yìí $10,000. Bàbá wa ìràwọ̀ $50,000. Sojúmọ́ Àdìsá. $50,000. Gbogbo àwọn tá a bá mọ̀ wípé nítorí ọmọ Àdìsá láṣẹ wá Alhaji Tajudeen kò sí mùsùlùmí ẹ̀gbá lánàá ẹ jẹ́ ká dìde láì ní fi àkókò ṣòfò àwọn àbá àdìsẹ́ wá sí wọ́n ti ṣàdúrà èyí tó lè dá lọ èyí tí ẹ fẹ́ lọ́wọ́ pẹ̀lú àti ìlọ́wọ́ ọ̀rọ̀ bàbá wa yìí $5,000. Balógun bàbá Balógun jẹun fún. Balógun oníjàfà $10,000. ẹ máa bọ̀ direct. Alhaji Wasiu Káyọ̀dé Májèlúmi $50,000. Ayọ̀ká pé Olúfẹ́mi $5,000. Olórí Àdìsá $5,000. Bàbá àdínní gbogbo ọlọ yóò máa tójú ìṣọ̀lá $50,000. Ambassador. Àná ọ̀rọ̀ àwọn láti bàbá $5,000. Bàbá wa yìí náà $5,000. Ẹ̀tù. Gíwá Mùsùlùmí ìlú Gbàgbọ́ra ọ̀gbọ́n ìlú $10,000. Bàbá wa Ṣéwà Mahmood Mikdad láti Èkó $5,000. Wọ́n làwọn bàbá wa
Okerele Sifo Okerele Atati Jeli. Okerele 20,000 naira. Okay. Tawit. Alaji Tawit 10,000 naira. Ìyàwó Rawo 5,000 naira. Family from Lagos 10,000 naira. Ogun State Lagos 10,000 naira. Adebola family 10,000 naira. Adebola family. Àwọn ọ̀rẹ́ bí ẹ̀kọ́ Àdìsá látọ̀rẹ́ bẹ́ẹ̀ 5,000 naira. Ọjà Adébíyí Balógun Ìjàyè obìnrin tí aláàjì wa kọ́lé fún 10,000 naira. Family of friend. Gbogbo alásàlátú Bákùrá 5,000 naira. Nàìjíríà Àwọ̀délé 10,000 naira. Gbogbo aláti Òṣogbo 2,000 naira. Wọ́n ní kọ́lé wọ́n kẹ́ wọn. Ìjọ àwọn classmates Àdìsá tí wọ́n jọ jáde ní African Grammar School 50,000 naira. Àwọn classmates yẹn 50,000 naira. Yes. 5,000. Àwọn tábà níta ẹ̀kọ́ o. Àwọn tábà kì náà wá o. Àwọn ọmọ ẹbí Àdìsá láti Ìbàdàn Bákùrá. Ájì Ibrahim láti Kano. Àbúrò ọmọ Àdìsá 10,000. Bàbá dán Kano ni. Olóògùn gbogbo Mùsùlùmí ti ilẹ̀ gba 20,000 naira. Bàbá fi jíṣẹ́ o. Club 5762. Ní Afro. Àwọn náà mú owó yìí lọ. Àbúrò Àdìsá lélẹ́yìí o. 5,000 naira. Alẹ́nìbẹ̀ Kùsàlà kan 2,000 naira. Oyèdélé family. Yes. Bàbá Adini tilẹ̀ Ẹ̀gbàgbọ́lá to Abdulhakeem Agbájé 25,000 naira. Àwọn tìkìlẹ̀ Jísìn Gẹ́à láti ìkìlẹ̀ 10,000 naira. Láti ìkìlẹ̀ ọmọ wa Alowari of Nigeria. You are welcome totally. Salako family 8,000 naira. Ẹ̀kí Alowari Aki ọdún tàbí ọdún kan. Mo kí ọlọ́wọ́ Agboola Bájáwá Ẹ̀kẹ́niwá ní Ìgè Búrúdì bára lókè ọ̀nà. Masha Allah. Wọ́n ti ń tọrọ àdúrà. Yes. Area family 8,000. Ọjà náà. Wọ́n ní lọ́gọ́rọ̀ yẹn wọ́n ti rí lẹ́sẹ̀kẹsẹ̀ ọlọ́kìṣẹ́ nínú rí o. Bàbá wa òkè wọlé ẹrù yóò. His brother, a relative, and his first son, Mr. Abdulateef Abiodun Adisa, and some of the deceased associates eulogized late Alhaji Chief Tajudeen Olaiya Adisa, whom they described as a true father and a complete family man, who has done so much for the development of his community. Wonderful person, family man, socialite to the core. And I must tell you that we miss his absence. Very wonderful father and brothers to all of us. We will miss him. A lot to learn from him. Number one, he's a very straightforward person and he's a disciplinarian. His yes is his yes and his no is his no. And he's somebody
takes things very simple. One sure thing I learned from him, and a lot of friends and family learned from him, is he brings people together. Himself and our late mom, that's one thing we learn from them. They make us appreciate family and friends. I remember back in the days when we were in school, we have lots of people around and they never complained for once. We are surely going to miss him and we wish him our Jannah Firdaus. Thank you for coming and God bless you all. He was an exemplary character. He was the one that encouraged us. He was a unifying factor amongst us because he was always looking after all the other chiefs that are under him. You know, as you see of Egbaland, he was the leader from Baguraland because the highest ranking officer in Egbaland, OC, is always from Baguraland. So as our leader, he was someone that all of us were looking forward to because he never belittled anyone. And you had all the testimonies from all the clerics here about the good works that he has done and left behind. So that's why you see this crowd here. And the death was a great shock to all of us. But of course, we all came from God and we will return to God. So I think he lived a fulfilled life because he lived a complete Muslim life. And you can see that in the family. You can see what is happening after his death. So that is the kind of life that a good Muslim should strive to live. He was a really good person, and he had a lot of people that really knew him, and he was the host of Egbaland, and he really does help people a lot. What I really miss about him is that he really did a lot for me, and when I heard about his death, it really pained me a lot. And he was a very good grandfather to me also, and I think I really miss him. He was my father. I lived with him for a number of years, and I also worked with him. And that's an indication that he's someone that I know quite well. Late Tajudeen was a father to many. He may not be my biological father, he may be an uncle, but he did not act like an uncle with me and every other person. He acted like a father to all of us, including those who work with him. Tajudeen was a core professional when it comes to veterinary medicine. And for those of us who came to this world a long time after he has exceeded that particular terrain, he exceeded well because some of us still met him as a veterinary doctor. But he diversified his business, especially into rental services. A company in which I worked, Total Rentals, and is so pronounced and popular with that name. He was somebody you can easily describe as a father in all. And when you describe someone as a father, then you mean that when it comes to your well-being, when it comes to advice that would make you successful in life, when it comes to looking at someone as a model, someone you can learn from even without asking him questions, someone who was an embodiment of knowledge. There was nothing you spoke to Alhaji to say about that he didn't have knowledge about. He had very wide and vast knowledge in so many spheres of human endeavor. Even amongst his peers and those who were older than he was when he was alive, he was always a very, very important voice. Anytime, you must have heard in the course of this program that some people said even amongst the Egba chiefs, when he stood to talk, they all listened because you were going to. There was no doubt in anybody's mind when he was alive that you would learn a lot from him. I am taking a lot of life lessons from him, some of which I'm applying into my daily life endeavor. So it's very difficult and complex to describe Alhaji Adisa in a few sentences, but he was somebody who you would wish would have lived thousands of years so that he can continue to take from his fountain of knowledge. The 8th-day Firdaus prayers on Thursday, according to reports, was witnessed by a large gathering of children and families and several sympathizers, which include several prominent Muslim leaders and imams, community leaders, political and business associates, and several members of Abeokuta Sports Club, who trooped out in their large numbers to bid the late accomplished businessman their last respects.
He was born on the 6th of July 1946 to the reputable family of Abdurrafiu Adisa Onifuneran of Bamora Compound, Ijayo Birinti-Gbagura, as the first son of his father. He completed his secondary education at the African Church Grammar School at Belkuta, then proceeded to the Veterinary College University of Ife, Ibadan campus, where he qualified as veterinary superintendent in 1974. He worked as resident veterinary superintendent at Veterinary Clinic Itaiko, Abeokuta. Late Alhaji Chief Tajudeen Adisa became the first Nigerian veterinary medical representative with Upjohn Nigeria Pty Limited in 1976. He started his own vet clinic in 1992. He also diversified into several successful businesses and remains the pioneer for events organization and rental services in Ogun State, Nigeria. Training and traveling experiences: Monte Carlo, France, 1978. Spain, Madrid, 1987. Belgium, 1980. UK, London, 1981. Kalamazoo Upjohn Headquarters, USA, 1981. Saudi Arabia, 1982. During his lifetime, he was the Jagumolu Adini of Ijayo Birinti-Gbagura, Jagumolu Adini Kaduna, 1989. Balogun Onikolobo Central Mosque, Irawa Adin of Egba Muslims, Giwa Adin of Egba Muslims, Abese Adin of Egba Muslims, Osi of Egba Muslims. He was survived by many children and grandchildren, among whom are Mr. Abdulateef Abiodun Adisa, Fausat Abimbola Adisa, Rokiat Omobolanle Adisa, Moshood Kolawole Adisa, Simbiat Oluwaseun Adisa, and Khadijat Omotunde Adisa. May the Almighty Allah grant him eternal rest. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run bàbá wa Ìmáàmù Gbàdúrà akéyé ẹkú iṣẹ́ ẹkú àṣeyọrí Ọlọ́run kó máa dúró tì yín ìlú Gbàdúrà ò ní bàjẹ́ bàbá wa Ìmáàmù nínú àjẹ àgbáyé àwùjọ. Senior sister, bàbá wa òṣèlú ọmọ náà. Ẹ̀yin bàbá wa lóye ìlú tí wọ́n fà wá. 5,000 bàbá tó ti gbé nígbà ẹ ti dòwò ẹ̀ nígbà ìgbàlódé. Bàbá wa tó jáde láyé ọmọ Nàìjíríà ọlọ́dọ̀ wa kẹ́yìn ọlọ́dọ̀ wa kẹ́yìn. Gbogbo ńlá fi lẹ̀ lórí ọmọ dúkìá ọmọ ẹbí ọ̀rẹ́ ìlú ọlọ́mọdé nígbà tó bá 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 àdúgbò náà. Fourth of time. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تكبير صلوا على النبي الكريم صلوا على النبي مصطفى ó kí bàbá wa ìmáàmù ti ìlú Ẹ̀gbá, ó kí bàbá wa ìmáàmù ti ìlú Òkè Ọ̀nà, ó kí bàbá wa ìmáàmù ti ìlú Gbàgùrà, ó kí bàbá wa ìmáàmù ti ìlú Òwu, ó fi ti gbogbo yín kí gbogbo àwọn ìmáàmù tẹ́ẹ̀fà tó wà níkàlẹ̀ torí Ọlọ́run àti torí àsìkò. Mo kí bàbá wa Balógun ìlú Ẹ̀gbá, mo kí ọ̀tún ti ìlú Òkè Ọ̀nà, mo kí òsì ti ìlú Ẹ̀gbá Àgùrà, mo kí ẹ̀kẹrin ti ìlú Òwu. Mo fi tó gbogbo yín ní ìkàlẹ̀ kí gbogbo olóyè ní ìkàlẹ̀. Mo kí gbogbo ìjókòó yìí. Adẹ́fẹ́ recognize àwọn clubs and some association tó wà ní ibi ilé mi. Mo kí members of Abeokuta Sports Club, Abeokuta Club, the Tamers Group, Ansarudeen Society of Nigeria, Ansarudeen United Family, Ansarudeen Ladies. Mo kí gbogbo àwọn tí wọ́n bá bá wọn ṣe ní African Church Grammar School, Abeokuta Old Student Association.
Services Association, Abẹ́òkúta City Club, Oníkólókó Dynamic Youth Forum. Mo kí gbogbo àwọn bàbá òsì, mo kí gbogbo fámìlì wa láti ìdílé ìyá ní Ìjà Ọ̀fà, mo kí gbogbo fámìlì ìdílé bàbá wa ní Ìjàyè Òbírìntì, mo kí gbogbo àwọn àna wa, mo kí gbogbo ẹ̀yin ìyá wa níjòkó, mo kí ní ìkìtọ́lá pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní orúkọ ẹbí Alhaj Abdulrauf Àdìsá Sàlàkọ́ tí gbogbo èèyàn mọ̀ ní Àdìsá Onífuneran, mo fi àsìkò ìdí Ọlọ́run, mo fi àsìkò ìdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, àdúpẹ́ ní ọwọ́ ẹni tí Ọlọ́run ọ̀pẹ́ tọ́ sí ọwọ́ mọ́ṣà ìjọ ọpẹ́ wa. Mo wá fi ọpẹ́ tí mo dá sí Ọlọ́run, mo fi dúpẹ́ fún gbogbo èyí tí ẹ dúró tì wá lásìkò àti bàbá wa ti gba ìgboyà. Aláàjì wa Muhammad Tajudeen Àdìsá Ọláìyá àmọ́ àdúgbò lọ́wọ́ yín, a kì í pé ẹ̀kọ́ àdúró tì ọjọ́ gbogbo yín àdálẹ́ o, ẹni máa kó àdàgbà o, ọjọ́ ń di síra wọn, ọlọ́run á gbàdúrà yín ní agbára Ọlọ́run. Nígbà tí ẹ bá máa ta ìgbòdà ẹ̀rí ẹni ló fẹ̀yìn lẹ̀ fún ọmọ rere ẹgbẹ̀yìn ní o, fún àwọn tí a wá láti ìjòsí àtọ̀mọ̀gbẹ́mì àdélébárẹ́ o, àrùnbàkóró o, àfòyá ibi o. I wish you all journey message back to your respective homes and destinations. Lẹ́ẹ̀kan sí adúgbò lọ́wọ́ yín. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. أنت ربي أنت حسبي أنت لي نعم الوكيل أنت كافي أنت شافي في مهمة الأمور أنت حسبي يا إلهي أنت لي نعم الوكيل ليس لي رب سواك إنني عبد ذليل ربي نوح ربي هود ربي صالح ربي لوط ربي موسى ربي عيسى ربي إبراهيم حقا ربي طه ربي ياسين ربي غير العالمين ربي بالتوراة إنجيل ربي بذكر المبين الله ربي أبلي كل خير وامني من كل شر ربي فاغفر لي ذنوبي يا غفور يا رحيم يا غفور يا رحيم يا غفور يا رحيم لا تذرني لا تدعني ربي لا تقطع رجائي
látẹ̀kílì ní ìsíwáàkà yá ìlà àlẹ́ àlàmínà sùn àmàlì kẹtìrọ̀ lẹ́yìn sàlẹ̀ ìsàdùn wàlákìn àfìní min kulli da'in waqdi anni kulla daynin anta ad'u fastajib li ya mujiba sa'ilina ya ilahi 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 alamina ọba tó ní mí wá ṣàánú mi wá dúró tì mí yóò má yẹ̀yẹ́ mi ìwọ ni mo ní mi ò lẹ́nìkan ọ̀rọ̀ ayé mi ó dọ̀wọ́ rẹ mo ké pè ẹ́ jẹ́jẹ́ mo pè ẹ́ kíkan wá dúró tì mí ó má yẹ̀yẹ́ mi mo ké pè ẹ́ lọ́sàn-án o mo pè ẹ́ lóru ìgbésí ayé mi ó dọ̀wọ́ rẹ mo ké pè ẹ́ nílé mo pè ẹ́ lóde wọlá òbí mi wá ṣàánú mi oore ilé ayé wá fi ṣàánú mi bọ́dí ni kìá ó máa wá ṣìkẹ́ mi ọlọ́run má fi mí sílẹ̀ fún ìyàjẹ́ ọlọ́run má dojú tì mí lójú ọ̀tá mi ọ̀tá inú ilé fi mí borí wọn ọ̀tá nínú òde fi mí borí wọn ọ̀tá ilé ìyá ilé bàbá mi wá fi mí borí gbé mi lékè wọn.